Olo ta ni gede o ni gede Ewo olo ta ni gede o olo ta ni gede Fada idole ri e olo ta ni gede Fada idole ri e olo ta ni gede AIG ati dupe fo Olorun olo ta ni gede Omo fada iro Baba oju ki mo didi Olo ta ni gede Baba oju ki mo didi Omo fada iro Omo fada iro Ba se mi oju ki mo didi Baba la bambi Baba la bambi Ewa wo lo ta ni gede omo fada yi Olo ta ni gede E ma gbo ori olowo to ba ti mi a lowo laye A si ma rowo da ye Bojo to si eniyan bo ba sise ko ni la A si ma wo wo kiri Mi o mo ri olola lola o Ki laye olohun sanu mi ni mo so ma wi be Baba yi gbogbo èèyàn wálé ayé wa ṣe ni ti ṣe tó bá jẹ bí ẹni pé kọkọ lé ti kọ lóríṣiríṣi tó bá jẹ ọmọ tòní kì í ṣe ẹkọ kì í ṣe méjì kì í ṣe mẹta òwòpọ rẹpẹtẹ tó bá jẹ tó bọ bíbí ká máa lọ kẹkùn lọkàwé gbogbo ẹlẹ ti ṣe. Àdúrà tí mo lè ṣe fún yín ni pé mọ̀ jíde mi yìnyín. Àláfíà ló kù. Tó bá jẹ bí ẹni pé kọ́kọ́ lé ti kọ́ lóríṣiríṣi. Tó bá jẹ ọmọ tòní kì í ṣe ẹkọ kì í ṣe méjì kì í ṣe mẹ́ta òwòpọ̀ rẹpẹtẹ. Tó bá jẹ tó bọ bíbí ká máa lọ kẹkùn lọ́kàwé gbogbo ẹlẹ́ ti ṣe. Àdúrà tí mo lè ṣe fún yín ni pé mọ̀ jíde mi yìnyín. Àláfíà ló kù tí mo máa ń tọ fún yín. Ẹ̀mí gígùn ló kù tí mo máa ń tọ fún yín. Mo lè bọ́ náà bá gbé kò ní dẹ́kun lọ́la. Àmì kò ní bàjẹ́ lọ́la. Oore tó lọ́hùn ọba ṣe nírọ̀rùn kò ní dẹ́kun lọ́la. Àmì. Ẹ àbàlù bẹ́ẹ̀ kó mọ̀ pariwo jù tàbí ẹ̀sìn bọ́ lójú àgbọ̀bá oníjà ní kín. Ọba oníjà ní kín ọba ọba oníjà ní kín ọba oníjà ní kín. Thank you.
ẹni láti ó ṣe ìfẹ́ ńlá pẹ̀tù bí òwúrọ̀ ọba aládé sunú ọmọ inú jíjẹ múkàlẹ̀ gbòjẹ jàǹtọ̀ bí olú ìlú wàhálà níyàrá ọ̀tọ̀ kábíyèsí olújà níbi àfáàrà òkè tí ń pamọ́ nípa àfojúdi ẹ̀rù jẹjẹ ọkọ àwọn jìtẹ̀jìtẹ̀ aṣọ́pọ̀ aláwọ̀ ìlú arìnrìn ọ̀là wọ́jà àbíyèsí akú àṣeyẹ ìní ilé akárí gbogbo wa. ọlọ́run tó ti mú kọ́tò lójoojú ẹ̀mí ẹni kọ̀ọ̀kan wá ayọ̀ láòrí níbẹ̀ o à ń kí wa kú ààbọ̀ sí ètò òní a mọ nǹkan tó kú kákúra wa jọ pọ̀ síbí lónìí ọmọ wa tó fẹ́ joyè bàbá rẹ̀ òun ló mú wa wá a dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ènìyàn tó wá a sì dúpẹ́ lọ́wọ́ àwọn tó wá láti tòsí látọ̀nà jíjìn àti ẹ̀kí àwọn kábíyèsí wa àti àwọn olóyè wa àti àwọn olóyè tó tẹ̀lé wa àti àwọn olóyè wa nínú ìdèdè ilé làwọn máa bára wa ṣe o nínú ètò táwa ṣe lónìí ayọ̀ ọlọ́run yóò fara hàn nínú rẹ o. a ó bẹ̀rẹ̀ ètò yìí nígbà tí a ó gbàdúrà ẹni tí ó gbàdúrà fún wa náà ni olóyè gíga sẹ́ríkì àjàlẹ́mọ ìlú ìdèdè àwọn ni ó gbàdúrà fún wa. ẹ̀ka mi gbẹ́gà o. ẹni ní mo sáyìlì mo gbọ́dọ̀ padà ẹ̀dá gbogbo ẹyin lálẹ́ ẹni lónìí ẹni tí ayé ẹ̀dí tẹ̀kọ́ àti pẹ́fún kẹ́ẹ̀tì ẹni náà lé wọn pàápàá jùlọ báyìí tẹ̀síwọ́sí wọ́n ti lò ó lókè ní orílẹ̀-èdè nàìjíríà wọ́n ti fẹ̀yìn èyí náà lọ ní lómú kí kábíyèsí ọmọ wọn kàn pé káwọn tó wá sí ìlú gèdè káwọn náà kàn wá bá wa tìlú iṣẹ́ kan bá gbé ìlú lárugẹ ìlú ọlọ́run wọn kọ́ ọ̀rọ̀ ìmọ̀ ọ̀rọ̀ tí ó máa ṣe gbogbo láti fi fún wọn. praise the lord. wàá fẹ́ mọ olóyè wa yẹn láàrin yín ní sì máa pé olóyè erúpù láti bá wa wá olóyè wa jáde nínú ilé ọ̀ẹ́sìnkì. ẹjọ́ nígbà tí iṣẹ́ ń lọ lọ́wọ́ láti mú olóyè wa jáde mo ń fà àkókò yìí sílẹ̀ to appreciate our police officer akinsho wọn please if I am unable to fit the rank appropriately please. ẹ káàbọ̀ sà ẹ ṣe o àmì o ẹ ṣe o ẹ káàbọ̀ olúwa wà pẹ̀lú yí o. àwọn olóyè orogun tí ń wá olóyè síta. àwọn ọ̀rẹ́ ti tẹ́ a ti rí ẹ̀ lọ. àti lọ́lọ́yè wa. àwọn ọmọ tó ń bẹ̀rẹ̀ sí ọwọ́ ẹ̀kọ́ orí ìlú. ohun tó kàn lákòókò yìí ni pé a fẹ́ mọ díẹ̀ nípa ìgbésí ayé olóyè wa want to know little about his biography. praise the lord. The abridged profile of the assistant inspector general of police retired his excellency to be
Henry Adebayo Fadairo. He was born to the family of Pa Chief Joshua Oladuro Fadairo of Odomede Compound, Odori Street, Igede, Ekiti. And Lady Leader Susanna Ibedun Fadairo of Obaloro House in Irono Street, Igede, Ekiti. On October 25th, 1956, in Kano State, Nigeria. His educational career. He attended Baptist Day Primary School, Kano State, in the early 70s. He also attended Oliver Heights School, Oyo, in Oyo State, in the year 1970 to 1974. Equally, he attended the Polytechnic Ibadan in the year 1976 to 1978. He further proceeded to the University of Lagos in 1979 and graduated in 1981. He obtained a bachelor degree in political science and later joined the Nigeria Police Force in 1984 as cadet inspector, that is assistant inspector general of police. He was trained in the police staff college, JOS, and he finished his training in 1985. He served in various capacities in the Nigeria Police Force and rose to the rank of commissioner of police in the year 2014. He was posted as commissioner of police force secretary, that is throughout Nigeria. He also served as Commissioner of Police in Cross River State, Commissioner of Police Administration in Nigeria, Commissioner of Police in Jigawa State. He was thereby appointed to the position of Assistant Inspector General of Police in the year 2016. Praise the Lord. Our amiable AIG, Henry Fadairo, retired honorably in the year 2017 after serving his fatherland meritoriously. This man, he is a founder of several clubs. He's a member of several organizations. He has received several awards and recognitions. We cannot read and count all his achievements because for one to have attained the rank of AIG, it is a huge achievement and a longer story. KBSE, His Royal Majesty, the Enormous, the High Chiefs of the Land, I have the singular honor to present before you the Assistant Inspector General of Police retired, Henry Adebayo Fadairo, for the conferment of the chieftaincy title. Thank you. Ese pupo, my dear brother. Olorun a ma wa pelu yin o. Ati gbo die nipa itan igbesi aye arakunrin wa to fe ti Olorun gbe sipo. Oye baba re. Ni akoko yi, akoko to lati pe ki won le ba soro o ti di ara awon agba ilu beyen die won ba soro lori awon nkan ti ipo yi pe fun ko to di pe wonu re fule awon agba laarin wa awon baba wa ba soro won leyin gba to ba joye yi tan to doko yen pe fun won ba so die ninu re baba wa ti o ba wa soro na ni oloye High Chief Aladesua Elejoka ti ilu Igede kabefi eyan agba gege mo ki o akio oku abo saarin wa saarin ilu Igede saarin awa enuma awa ka bo bae yuko Kabo ba egi woro. Apa ore da, apa lo ro ye o. O mo ye won run.
ẹ̀kíní nínú ọ̀rọ̀ wa báyìí olóyè èdìkẹ̀ ọ̀nìkà bá ti mú gbòòrì ẹnu ọmọ èdìkẹ̀ mọ́ èdìkẹ̀ mọ́ bá èdìkẹ̀ mọ́ àwọn olóyè torí ọjọ́ iwájú torí èyí àdá fún ọ ìkejì bẹ̀rẹ̀ ẹni wípé ohun kẹta kaba ti ṣe kété ohun kẹta kaba ti ṣe náà lọ bá a lọ wá sí àì ṣe burúkú àti tí wọn mọ ni àkórí bá ni bọ́ọ̀rọ̀ bá ti ṣe rí bẹ́ẹ̀ la ṣe sọ àti àwa àti àgbà àti kábíyèsí bọ́ọ̀rọ̀ bá ti ṣe rí bẹ́ẹ̀ la ṣe sọ nítorí náà àmójú èbù pàṣẹ rí ẹ̀ràn àfẹ́ pé tinútinú rẹ lọ àfijọ́ ìmọ̀ àgbàgede ó sì fi bá a yà nù òfin báyà pé ohun gidi kaba ti ṣe tó gbà mọ́rin ọ̀rọ̀ lè wá iṣẹ́ lè wá láàrin òru kaba ti sígìnà sí ọgbọ́dọ̀ dídé wo ìtúsátì lè wọ gẹ́gẹ́ bí àbálọ́ta olórí ẹlẹ́gbẹ́ odò rì ọlọ́ta èrò mọ̀yé àbọ̀bàrú. Nítorí náà púpọ̀ kan wá sí èsùpọ̀ rẹ ipò kó gidi ní kété àwọn àgbà kẹlẹ́ àdúgbò tó a darapọ̀ mọ́ wọn kìí jọ ṣe yapọ̀ kété àgbà kó bá nínú ẹ̀nu mọ̀ pátápátá kà á lábẹ́ àbálẹ̀ kejì lọ́ọ́ darapọ̀ mọ́ wa tẹ́lẹ̀ kọ́ bá ti rí kọ́ yá kílẹ̀ pọ́nlé kọ́ yá kílú kí ẹ̀yẹ wá gbọ́dọ̀ dùtẹ̀ mẹ́rin kẹ́ni ọlọ́run ajẹ́ rọ̀ ọlọ́run láàrin ìlú kò ṣe ẹ̀kọ́ bá yẹ kó ṣe gbèkà bá tẹ̀síwájú lọ́ a máa rí torí pé ẹ̀yà hàn láìgbà akẹ́bọ̀dọ́run bú nítorí náà ń kà bá ti pè ọ́ sí ní détílé kọ́ gbáradì ẹ̀ àrẹ̀ ọ́ o. Àtọ ìyá rẹ àtọ ọmọ rẹ kìí jọ ọmọ wákàtí àkókò yéèsì kà sọnù mọ ọ lọ ọyà rẹ náà ẹ àṣòjòjò mọ ọ lọ ẹ ọmọ rẹ ẹ àṣòjòjò mọ ọ lọ agbára ọlọrun wọ náà ọpẹ lórí oyè o kó torí ńgbà mọrin èèṣì kejì ọ̀nìyàn lè fẹ́ ń re olùmúni wà kẹ́ fẹ́ ń re láwọn akẹ́sì fẹ́ ń re nì ogun náà yóò borí rẹ ẹ̀sẹ̀ àborí rẹ lágbára ọlọrun ọlọrun adìẹ ọmú kábíyèsí ẹgbà mo kí o. Nísìnyí wọ́n fẹ́ ṣe ìlérí níwájú kábíyèsí àti ìlú àti àwọn olóyè gbogbo àti gbogbo ẹ̀yìn èèyàn lápapọ̀ èmi Adébáyọ̀ Fadáìró fi tọ̀wọ̀tọ̀wọ̀ àti òtítọ́ ṣe ìlérí yìí níwájú ọlọ́run àti gbogbo ènìyàn wípé èmi yóò jẹ́ olótìtọ́ àti olódodo sí kábíyèsí onígèdè ti ìlú Ìgèdè. Èmi yóò jẹ́ olótìtọ́ àti olódodo sí kábíyèsí onígèdè Ìgèdè. Àwọn ẹnu mọ̀. Àti gbogbo ìlú Ìgèdè lápapọ̀. Pé. Nínú oyè ọlọ́ta. Tí kábíyèsí fi mí jẹ lónìí. Èmi yóò pa gbogbo àṣà ìbílẹ̀. Tí ìlú Ìgèdè gbé kalẹ̀ fún ìlọsíwájú ìlú Ìgèdè mọ́. Èmi yóò fi gbogbo agbára mi. Ṣe iṣẹ́ ìdàgbàsókè. Ìlọsíwájú. Àti àlàáfíà. Ní ìlú Ìgèdè. Èmi yóò pa gbogbo òfin. Ti kábíyèsí àti àwọn ènùmọ̀. Ti gbé kalẹ̀. Àti àwọn ìmọ̀ràn. Tí wọ́n bá gbé kalẹ̀. Fún ìdàgbàsókè ìlú Ìgèdè mọ́.
Emi ko ni ni owo ninu ote. Emi ko ni ni owo ninu ote. Sikabiesi. Ati awon enumo. Ati ilu Igede. Ati ilu Igede. Emi yo yago fun gbogbo iwa. Emi yo yago fun gbogbo iwa. Ti o le ta abuku. Ti o le ta abuku. Fun oye mi. Fun oye mi. Ilu mi. Ilu mi. Ati ile mi. Ati ile mi. Emi ko ni tu asiri ohunkohun. Emi ko ni tu asiri ohunkohun. Sikabiesi ati enumo. Sikabiesi ati enumo. Ba pe npe ni asiri fun enikeni. Ba pe ni asiri fun enikeni. Ninu ile mi. Ninu ile mi. Ni adugbo mi. Ni adugbo mi. Ni aafin. Ni aafin. Ati ni ibikibi. Ati ni ibikibi. Ti won ba pe mi si. Ti won ba pe mi si. Lati se atunse laarin eniyan meji. Lati se atunse laarin eniyan meji. Tabi ọpọ eniyan. Emi yo ma fi otito se ohunkohun. Emi yo ma fi otito se ohunkohun. Tabi yanju ede ayede. Tabi yanju ede ayede. Ti o ba wa siwaju mi. Ti o ba wa siwaju mi. Tabi pe mi si. Tabi pe mi si. Emi ko ni je. Emi ko ni je. Ki ife ara mi. Ki ife ara mi. Gba okan mi. Gba okan. Lati lodi si otito. Lati lodi si otito. Emi yo fi owo sowopo. Emi yo fi owo sowopo. Pelu Kabiyesi Onigede. Pelu Kabiyesi Onigede. Awon enumo. Awon enumo. Ati olori adugbo pelu awon aya re. Ati olori adugbo ati awon aya re. Lati ri wipe. Lati ri wipe. Itesiwaju rere. Itesiwaju rere. Waye nigba temi. Nigba temi. Bi mo ba huwa kiwa. Bi mo ba huwa kiwa. Ti o le mu abuku ba ipo oye mi. Ti o le mu abuku ba ipo oye mi. Tabi ti o le doju ti awon oloye ilu Igede. Ti o le doju ti awon oloye ilu Igede. Mo gba ki Kabiyesi. Mo gba ki Kabiyesi. Ati awon enumo. Ati awon enumo. Fi iya ti o ba to si mi. Fi iya ti o ba to si mi. Je mi. Je mi. Leyin iwadi otito. Leyin iwadi otito. Ki Oluwa ki o ran mi lowo. Ki Oluwa ki o ran mi. Ki Oluwa ti ori oloye. Ki Oluwa ati ori oloye. Gbogbo ki o ran mi lowo. Gbogbo ki o ran mi lowo. Ami. Ami. E ba oje ka ba se ami. Emi oloye. Emi oloye. Adebayo Fadairo. Fi tokan tokan. Fi tokan tokan. Se ibura yi wipe. Se ibura yi wipe. Emi yo je olooto. Emi yo je olooto. Ati olododo. Ati olododo. Sikabiesi. Sikabiesi. Onigede. Onigede. Ati awon oloye enumo. Ati awon oloye enumo. Emi yo ma fi owo sowopo. Emi yo ma fi owo sowopo. Pelu Kabiyesi. Pelu Kabiyesi. Fun ohun rere ti won ba dawole. Fun ohun rere ti won ba dawole. Lati se. Lati se. Emi ko ni ba enikeni pero. Emi ko ni ba enikeni pero. Lati di ote. Lati di ote. Tabi se ohunkohun. Se ohunkohun. Ti o le mu ede ayede. Ti o le mu ede ayede. Ati aedogba wa. Ati aedogba wa. Si aarin Kabiyesi ati àwọn olóyè ẹnumọ. Ṣé a ní Kábíyèsí àti àwọn olóyè ẹnumọ. Tí mo bá ṣe ohun tí ó lòdì sí nǹkan wọ̀nyí. Tí mo bá ṣe ohun tó lòdì sí nǹkan wọ̀nyí. Kí Ọlọ́run àti àgbà ibí yìí. Àti àgbà ibí yìí. Tí ṣe àfin. Tí ṣe àfin. Kí wọ́n dá mi lẹ́jọ́. Kí wọ́n dá mi lẹ́jọ́. Tí mo bá sì ṣe rere. Tí mo bá sì ṣe rere. Kí Ọlọ́run. Kí Ọlọ́run. Àti àwọn àgbà ibí yìí. Àti àwọn àgbà ibí yìí. Fi rere san fún mi. Fi rere san fún mi. Kí n gbó. Kí n gbó. Kí n tọ́. Kí n tọ́. Kí n fi ayọ̀ lu àkókò mi. Kí n fi ayọ̀ lu àkókò mi. Ní orí oyè yìí. Ní orí oyè yìí. Àṣẹ. Àṣẹ. Kábíyèsí wa tí ó kọ́ba fún ọ nímọ̀ràn ni Kábíyèsí láti Èkó, Kábíyèsí láti Ìjànìkí. Praise the living Jesus. Mo kí Kábíyèsí wa Onígede of Gede land. Mo kí Kábíyèsí Elémire, Elémire of Emire. Mo kí olórí mi, mo tẹ̀ kí olórí Onígede. Mo kí gbogbo ẹ̀yin Pisces tó wà bí lọ́kùnrin àti lóbìnrin. Mo kí ẹ̀yin olórí mi tó wá láti Jàníkì o. Mo kí gbogbo ẹbí tó ń joyè lénìí yìí. Mo kí gbogbo ẹ̀yin ọmọ ẹbí àti olórí ẹbí gbogbo. Mo kí
ẹ̀yin ọlọ́pàá tó wà bí pátápátá pàápàá fún iṣẹ́ takuntakun tẹ́ ẹ ṣe láti pé Nàìjíríà ò dàrú. Ọlọ́run á wà pẹ̀lú ẹ̀yin náà o. Ó kí ẹ̀yin oníwé ìròyìn tó wà ní àárín wa ń bí. Bẹ́ẹ̀ ni mo dẹ̀ kí gbogbo àwọn aráàlú àtàwọn tó wà bí àtàwọn tí ò sí bí òkìyìn pátápátá. Ìlú gèdè ò ní dàrú o. Ìlú gèdè a máa lọ síwájú àti síwájú ni o. Mo bẹ ẹyọ púpọ̀ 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 fún àṣeyọrí tó ń ṣe lọ́jọ́ ayé ẹ. Olúwa wà pẹ̀lú ẹ. Olúwa dúró tì ẹ́. Bá mọ̀ mi òjòyè yìí kò ní wá sọ́dọ̀ ẹ. Oyè ló dá báyìí. Bámọ̀ bá ti jẹ́ tipẹ́tipẹ́ bẹ́ẹ̀ lọ́lọ́run máa ṣọ̀rọ̀ ẹ o. Olúwa fọkàn ẹ balẹ̀. Ilé àrójọ nàráyè wà ṣoríire délẹ̀ pátápátá. Àwọn ìyàwó a máa ṣoríire. Àwọn ọmọ ẹ̀ oníṣẹ́kùn hàn níyàn kú o. Gbogbo nǹkan tí máa bẹ̀ẹ̀ sọ nǹkan ṣókì ni. Torí pé látìgbà tí mo ti mọ̀ ẹ́, mo mọ̀ ẹ́ léèyàn pàtàkì gidi gan ni tó ṣe dúró tì. Ọmọ tó rí ẹ pé ni ẹ́. Ó dẹ̀ ń fi ọkàn balẹ̀ sínú gbogbo ṣíṣe. Wọ́n wá rọ̀ ẹ́ nísìnyí pé òkè àgbà ló ń gùn yí o. Òkè àgbà ló gùn yí o. Ó dẹ̀ ní jábọ́ lágbára Ọlọ́run. Ó ní jábọ́ lágbára Ọlọ́run. Gbogbo nǹkan wá di lẹ́sọ̀ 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 lẹ́sọ̀. Gbogbo ẹ̀ di jẹ̀lẹ́ńkẹ́. Ipò ibi tó ti bọ̀ ipò gíga ni. Ipò gíga ni o. Bẹ̀tì nísìnyí o ti padà sáàárín àwọn èèyàn ẹ. O dẹ̀ sílẹ̀ níta ń pèsè fún mọ́. O ti di bàbá ilé. O ti di bàbá ìlú. O ń láti parapọ̀ mọ́ àwọn aráàlú fún bọ́n ṣe ń ṣe. Iṣẹ́ olùkọ́ lè mi ṣe kí n tó jọba. Ṣùgbọ́n ìgbà tí mo jọba tí àwọn èèyàn ń jáyà, èmi gan ò jáyà. Torí mo ṣiṣẹ́ níbi tó dáa. Iṣẹ́ olùkọ́ owó tó lè sọ pé kọ́ mọ́ fò. Ìwọ náà kọ́ fò. Wà á fi hàn ọmọ yẹn pé báyìí ni kò fò. Tọ́n bá ń ṣe nǹkan, tọ́mọ bá fẹ́ ṣe nǹkan, wà á ti ṣe ọmọ yẹn á ti rí. Nǹkan tó wà ń bẹ̀ ni pé gbogbo àwọn ẹbí wọ́n ti fojú sí ẹ lára nísìnyí pé àwọn dẹ̀ ti lọ́gàá pé wọ́n ti ní bàbá. Ọlọ́run á fún ẹ ní làákàyè tó máa fi ṣe é. Wà á máa gbọ́ tọ̀tún, wà á máa gbọ́ tòsì. Pẹ̀lú ògbó Ọlọ́run ọ̀rọ̀ tí ò bá ní bọ́ sí wọn ò ní fún ẹ sọ. Ọ̀rọ̀ tí ò bá ní ṣe sọ wọn ò ní fún ẹ sọ. Àwọn ìyàwó wà á ní sùúrù fún wọn. Kì í dẹ̀ ṣe bí a ṣe ń kọ̀ǹtúrò wọn tẹ́lẹ̀lẹ́ tó máa kọ̀ǹtúrò wọn nísìnyí. Àwọn náà ló tẹ̀ tó máa kọ̀ǹtúrò ara wọn. Kẹ̀kọ́ sí ìyàwó gbọ́dọ̀ rí ọba fín. Kò gbọ́dọ̀ rólóyè fín. Wọ́n á fún ẹ láyọ̀ ọ̀wọ̀ ẹ dáadáa. Ọlọ́run dẹ̀ ní jẹ́ káwọn náà ṣiṣẹ́ o. Ọlọ́run á fún ọ ṣe. Sọ ipò àgbà lóde yìí o. Jẹ́ lẹ́gùn àgbà ń jó. O dẹ̀ ní jó àjò sọnù. Olúwa wà pẹ̀lú ẹ. Ọba ìlú òun ló lórí gbogbo ìlú pátápátá. Igbákejì òrìṣà. Òrìṣà àbíbọ̀kọ́ ni o. Igbákejì Ọlọ́run ikú bàbá yèyé. Ó ń láti tẹríba fún ọba ẹ̀ dáadáa. Bí èèyàn dẹ̀ tẹ̀yìn yájú sọ́ba kò ní jẹ́ irú ọba àgèdè lèèyàn máa yájú sí. Ẹ̀dá ọba tó dáa púpọ̀ tó jẹ́ onílàákàyè tó dẹ̀ farabalẹ̀. Bá
àtàdé má bínú omi ò tó tẹ̀ ń pa o. Nǹkan tí mo rí ládọ̀ yín látìgbà tí mo ti wá sọ́dọ̀ yín ni mo fi ń sọ̀rọ̀. Wọ́n ní sùúrù púpọ̀. Mo dẹ̀ mọ̀ pé tó bá fara balẹ̀ wàá jọ wọ́n. Ọlọ́run dẹ̀ fún ẹ ṣe. Ọlọ́run fún ẹ ṣe. O ò ní dàtẹ̀ ṣe lágbára Ọlọ́run. Tí nǹkan bá ti ṣẹlẹ̀, wàá sáré lọ́dọ̀ ọba. Bàbá báyìí kí la ti fẹ́ ṣe. Àgbà ọ̀sán àwọn àlọ́jà kórè ọmọ tuntun pa àbí wọ́n á ṣàlàyé fún ẹ. Wàá dẹ̀ tẹ̀lé. Gbogbo nǹkan á dẹ̀ tòbà á túṣẹ́ o. Pẹ̀lú ògbọ́ Ọlọ́run, àṣeyẹ ló máa ṣe. Wàá ṣàṣeyẹ, wàá ṣàṣeyọrí. Olúwa dúró tì ẹ́. Gbogbo nǹkan tó ti rí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kò tó nǹkan. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. O máa wá rí nǹkan tó ń pè ní ayé òde fòdì rí o. Olúwa dúró tì ẹ́. Nǹkan ẹ máa pọ̀ sí nísìnyí. Gbogbo nǹkan tó ti rí nínú ẹ̀ dò tẹ́lẹ̀. Àlékún ló máa rí nísìnyí. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. A bí kílẹ̀ ti rí o. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ o. A bí kílẹ̀ ti rí o. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ o. Má jẹ́ kí n máa kọrin kíní ìtẹ̀ kó lọ fún ẹ. Káwé òfin. Inú mi dùn sí ẹ púpọ̀ Ọlọ́run àwà pẹ̀lú ẹ. Inú àdúró tì ẹ́. Ẹ̀tí mo fẹ́ sọ fún ẹ pé bọ́in ládúró tì ẹ́. Bọ́in láwà pẹ̀lú ẹ. O ò dẹ̀ ní jábọ́. O ò ní jábọ́. Pẹ̀lú ìrànlọ́wọ́ màmá ẹ, àwọn ìyàwó àtàwọn ọmọ, o ò ní jábọ́. Ọlọ́run àdúró tì ẹ́ o. Ọlọ́run àwà pẹ̀lú ẹ. Ìlúgèdè ò ní bàjẹ́ o. Olúwa dúró tì yín. Jésù Olúwa wa. Kábíyèsí wa tí ó tún gbà wọ́n níyànjú. Òun náà ni kábíyèsí wa láti Èmùré. Kábíyèsí Elémùré. Àmọ́ kí kábíyèsí wa onígèdè. Mo kí kábíyèsí oníjanikin. Mo kí gbogbo olóyè lọ́kùnrin lóbìnrin. Mo kí onílé, mo kí àlejò. Adùn bárìn ni bàbá. Inú mi sì dùn púpọ̀ pé ilé yìí tó ṣẹlẹ̀ yìí. Mo pẹ̀lú àwọn tó jẹ́ pé a pè pé kí a farahàn. Nítorí pé ìgbà tá a jọ wà lẹ́nu iṣẹ́, ó ṣiṣẹ́ ní àjọṣiṣẹ́ papọ̀ ni. Mo jẹ́ ọ̀gá fún. Tó jẹ́ pé mo ìwà lẹ́nu iṣẹ́ ni pẹ̀lú ipò tí mo fi sílẹ̀ tó náà sì wá nípò tó wà báyìí á ti di ọ̀gá fún mi. Ṣùgbọ́n òun náà mọ̀ pé bàbá ni bàbá ń jẹ́. Ajẹ́kù fún wọn ni. Àwọn bàbá oníjanikin wọn ti kábíyèsí wọn ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ púpọ̀ kò lè kún agbọ̀n. Mo rìn pé díẹ̀ tí ó bá ti ta sí ọlọ́ta ìgèdè létí, a fi ṣe àríkọ́gbọ́n, a sì fi ṣe ìwà pò lórí ipò tó jẹ́ pé Ọlọ́run pè sí. Nígbà tí mo máa jẹ oyè ní Èmùré ní ọdún mélòó kan sẹ́yìn, àwọn tọkọ gbà mí níyànjú gbà yẹn ni pé wọ́n ní ilé òkè ṣiṣẹ́ ọlọ́pàá o. Tó mọ́ máa pàṣẹ. Tó bá pàṣẹ gẹ́gẹ́ bí ọ̀gá ọlọ́pàá, sit down, I sit down. Tó bá ní stand up, I stand up. Oní ṣùgbọ́n ọ̀rọ̀ ìlú, ọ̀rọ̀ oyè. Negotiation ni, àjọrò ni, a máa jọ sọ kó bà lè dára. Tí èèyàn bá wà lórí ipò oyè tó bá sọ pé gbogbo nǹkan ni àṣẹ, àwọn tá a sọ pé
àwọn náà gbọ́n jù ẹ lọ wọ́n wà ń tòsí tó o bá ti fi lọ́wọ́ wọ́n á fi ẹ sílẹ̀ wọ́n á ní ẹjẹ́ kó máa ṣe ẹbí tó wá fẹsẹ̀ kọ alába gbé dìde wọ́n tẹ̀lé má gbé dìde ẹ ọlọ́run ní jẹ́ kó fẹsẹ̀ kọ ọlọ́run sì ní jẹ́ kó ṣiṣẹ́ ara nǹkan tí inú mi fi dùn púpọ̀ púpọ̀ pé ó gbà láti jẹ oyè yìí ni pé ó máa wúlò fún ìlú ọ̀pọ̀lọpọ̀ kan ní ìlú a fẹ́ tatẹ̀ lè fi ọ̀rọ̀ yìí lọ kò síbi tó o ti ṣiṣẹ́ dé ní gbogbo orílẹ̀-èdè yìí o ti ṣiṣẹ́ kọjá orílẹ̀-èdè lọ sí òkè òkun ẹni tó sì lè ṣiṣẹ́ dé ipò tó ṣiṣẹ́ dé yìí kìí ṣe oyè nìkan ló lè jẹ wọ́n sọ pé wọ́n wá mínísítà irú àwọn tó jẹ́ pé wọ́n fẹ́ ìdí tí wọ́n sọ pé president irú àwọn tó jẹ́ pé wọ́n fẹ́ láti dé ipò ńlá nìwọ̀nyí inú mi dùn pé ó ti gbà ó dẹ̀ ti gbọ́ ọlọ́run ajé kó ṣe ṣe fún ẹ̀wọ̀n ní gbogbo ìyókù ọjọ́ ayé torí oyè àjẹwọ̀ ni nǹkan tó máa ṣe tí wọ́n fi sọ pé ẹ̀jẹ̀ á yọ kúrò lóye ọlọ́run ò ní jẹ́ kó gbẹ́sẹ̀ lẹ̀ wọ́n sì ti sọ olóyè ò kìí dìtẹ̀ ọba gbogbo ẹnikẹ́ni tó wá ti dúdú ibi tí wọ́n ti ń dúró sí láti pé nǹkan báyìí ni ká ṣe sí kábíyèsí àbí ká fi da ìlú rú a máa yọ ara wa kúrò ń bẹ̀ ni a sọ pé mi ò bá yín lọ́wọ́ sí o ṣùgbọ́n ibi tó bá ti dára ọlọ́run á ràn yín lọ́wọ́ pé tí àwa kábíyèsí náà tá a bá ti wà ní ìjókòó àbí ní ṣíṣe tá a bá sọ pé ara àwọn olóyè mi ní ig ṣe pé àwọn èèyàn á mọ̀ pé ó ti ẹ̀ lé èèyàn pàtàkì irú ìgbà mìíràn bá sọ pé deputy controller general of custom tó jẹ́ ọmọ ìmùrè tá a sọ pé ó ti ẹ̀ ní ọmọ báyìí tá a bá ní ìdí ìrànlọ́wọ́ àwa bá àwọn èèyàn àwa máa bá àti bí àti kó àti gbogbo ibi ọlọ́run á jẹ́ kó ṣe é ṣe fún wa o ọlọ́run sì ń jẹ́ kó jó tì wá o mo kí bàbá kú oríire ẹ ò ní fele ìṣàṣe mọ ẹ pẹ́ lórí ìtẹ́ yìí ọlọ́run á sì ràn yín lọ́wọ́ pẹ̀lú àlàáfíà àtayọ̀ ńlá ìlú ìgèdè á wà ní àlàáfíà Èkìtì á wà lálàáfíà orílẹ̀-èdè Nàìjíríà á wà lálàáfíà ẹ ṣe púpọ̀. Mo kí kábíyèsí wa ẹ ṣeun àna wa ẹ ṣe gbà gbogbo nǹkan tá a bá ń ṣe náà lẹ ń gbìyànjú láti bá wa ṣe ẹ ṣe gbà bàbá mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín náà àna mi adúpẹ́ lọ́wọ́ ọlọ́run mo kí yín pé ẹ kú oríire nítorí ọ̀kan nínú èso yín ó ṣe débi tó ṣe pé wọ́n sọ pé máa lọ lé lálàáfíà ọ̀rọ̀ iṣẹ́ yín nìyẹn tí bàbá bá àti ìyá bá dìjọ bí èèyàn tí ẹni tó ṣáájú bá jẹ́ èèyàn dáadáa àwọn tó wà lẹ́yìn ẹ̀ àwọn náà máa ṣe dáadáa o ṣeun àbúrò rẹ tó sọ dà báyìí o mà ṣe o ọlọ́run náà á pàpà máa wà pẹ̀lú rẹ ògo ọlọ́run á máa bá ọ gbé lágbára ọlọ́run ohun ayọ̀ lẹ ó máa ṣe olóyè wa jẹ́mi kọ́ ṣe léyìí tó yẹ kí mi ṣe ná Adébáyọ̀ amú ọjọ́ yìí
Oye ọlọ́ta lẹ́ni àjẹgbó àjẹtọ́ ògo ọlọ́run ẹni fi ọ sílẹ̀ pẹ̀lú ayọ̀ pẹ̀lú àlàáfíà ló fi lo àkókò oyè rẹ. Ọlọ́run á wà pẹ̀lú ẹ o. Obi oyè ni o, àjẹgbó, àjẹtọ́. Ire na mú obì ṣe àkókò rẹ ire la bọ́ sí lágbára Ọlọ́run. Nígbà tó obì bá so tó bá gbó ìgbà yẹn ló ń jẹ́ ti ẹni tó gbìn á sì ka obì á di ohun èlò dáadáa. Wọ́n fi ń gbéyàwó, wọ́n fi ń joyè, wọ́n fi ṣe ohun rere gbogbo lágbára Ọlọ́run. Ire ló máa pàdé nírìn rẹ, nírìn àjò rẹ tó kù láyé, ire ló máa pàdé. Ẹwọ́ méje. Iyì ìjòyè ni àkún. Tí èèyàn bá ti joyè, a máa mú àkún sọ́rùn fún iyì àti ẹyẹ. A fi àkún yìí sọ́rùn rẹ. Ó lòótọ́ o. Bọ́ kúrò lọ́rùn rẹ. Ẹni tó bá sọ pé òun á bọ́ kúrò lọ́rùn rẹ á forí ara ẹ̀ di. Ẹni tí inú bá ń bí nígbà tó bá ń wo àkún ọrùn ẹ tí inú ń bí Ọlọ́run á fi dà rẹ̀ á fi gun nínú. Láyọ̀ àti àlàáfíà ló máa lo àkókò rẹ. Ìjókòó náà ká máa ṣe ìjókòó. Ó ti mọ́yè náà jẹ. Ọmọ ọdọ́mọdé àjẹ ni ọ̀rọ̀. Ọlọ́kùnrin ní àgbàgbọ́ tẹ́lẹ̀ rẹ̀ ní ọmọ kẹ̀ẹ̀jẹ̀ náà bí. Ọmọ ọdún rẹ̀ kú gbọ́dọ̀ rà jẹ́ yọ. Ọmọ àdọ́kọ àjẹ́ nítorí òde yìí. Ọmọ ẹlẹ́gbàdo ọ̀rárá. Arìmọ̀nà gbé sínú ẹ̀gbàdo. Ó ṣe ẹ̀yìn pẹ̀rẹ̀gẹ̀dẹ̀ ọgọ́mọ òrìṣì. Mo kí àwọn ẹbí ọṣìkín. Mo kí gbogbo ẹbí ọ
ṣe kí n o. Mo kí yín pé ẹ kú oríire. Kábíyèsí. Ọlọ́run Olódùmarè a máa wà pẹ̀lú yín o. Ilé yín ẹ̀ní ń dàrú o. Lágbára Ọlọ́run ẹ máa dìgbò sí o. Ẹni tẹ́ mú wá àti gbà á. A sì ti ṣe ohun tó yẹ ká ṣe fún un. A ti tún sọ di a jẹ́ kó yàtọ̀ sí yín. Ó ti yàtọ̀ sí yín o. Ẹ̀yin ni màá kọ́ bá sọ̀rọ̀ kí tó máa bá sọ̀rọ̀. Ẹni tó bá jẹ aṣáájú kò lè fi gbogbo ìgbà mọ̀ ọ́n ṣe o. Ṣùgbọ́n pẹ̀lú sùúrù pẹ̀lú inú dídùn lẹ fi máa tọ sọ́nà. Nítorí pé ẹ̀yin tẹ́ yan ẹ̀yin náà lẹ máa tọ sọ́nà o. Ọlọ́run Olódùmarè a wà pẹ̀lú yín o. Ẹjọ́ tó bá ní nǹkan tó ṣe sí yín ẹ pé kẹ bá sọ̀rọ̀. Tàbí ẹlòmíràn tó kún tó kín kẹ pé kẹ bá kẹ sọ fún ẹni yẹn á bá sọ̀rọ̀. Kò sẹ́ni tó pé o. Kò sẹ́ni tó pé. Àfi Jésù nìkan tó wá sáyé tó sì kú tó sì tún jíǹde. Òun lẹ ọlọgbọ́n o. Àwa èèyàn yókù à ń gbìyànjú ni. Torí náà nítorí ńgbà tẹ́yàn bá ti já ṣáájú àwọn mìíràn inú a máa bí wọn. Ṣùgbọ́n tí ó bá bínú jù bó ṣe yẹ lọ ó ṣeéṣe kó rí ẹni tí wọ́n fi ṣe aṣáájú kó jà. Nítorí náà lákòókò tiẹ̀ burúkú ò ní ṣẹlẹ̀ o. Àbá ẹsì kín mo kí ọ pé o kú àlejò. A kó gbogbo ẹ̀ o dọwọ́ ẹ o. Ó sì dọwọ́ Ọlọ́run. Torí náà tí ọmọ kékeré bá ẹ̀ṣẹ̀ ń fà nílẹ̀ a ó máa kọ bí ó ṣe dìde bí ó ṣe rìn bí ó ṣe lè máa rìn dáadáa. Tàbá kọ kíá ní òdìde tí ó máa rìn. Òun náà bẹ́ẹ̀ náà ni olóyè wa ọlọ́ta bẹ́ẹ̀ náà ni o. Ọlọ́run a máa wà pẹ̀lú ẹ o. Àbálọ́ta mo kí ọ pé o kú àbọ̀. Ìrìn àjò ẹ délé. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run a sì máa wà pẹ̀lú rẹ. Àbò Ọlọ́run a wà lórí ẹ. Ọ̀gá ògo jùlọ a máa tọ ẹ sọ́nà. O ní ṣubú. Àrùn ò ní sọ ẹ lájọ̀. Ọ̀tá tó bá lòun a kọjú ìjà sí ọ a fi ṣera ẹ. Ẹni tí inú bá ń bí kó wá sọ̀dọ̀ ẹ̀ kó sọ fún pé nǹkan báyìí ló ṣe sí mi inú bí mi. So tó bá ti dọ̀dọ̀ rẹ sọ fún pé kó má bínú. Ṣé o gbọ́? Ṣùgbọ́n tó bá ń bínú tó bá ní báyìí lòun ó ṣe. Ọlọ́run tó ni ọ̀run tá ń wo ọ̀run a ò rí Ọlọ́run.
ṣùgbọ́n ọlọ́run rí wa, ó mọ ohun tá ń ṣe. Ká tó sọ jáde, ó mọ nǹkan tó wà lọ́kàn wa. Ọ̀tá tó ń ro èrò ibi sí ẹ kó tó dọ̀dọ̀ ẹ aṣubú. Ògo Ọlọ́run á wà ní gun mẹ́rẹ̀ẹ̀rin ayé ẹ. Lákòókò tó joyè yìí, ó mọ̀ sí rere, ó mọ̀ sí àlàáfíà, ó mọ̀ sí ìbùkún. Ẹnikẹ́ni tó bá lóhùn ó dá dúró. Èérú ni ó forí ẹ̀ kó. Ní orúkọ àwọn ọba tó wà ń bí, ní orúkọ àwọn ẹnumọ̀ mi tí wọ́n wà ń bí, ní orúkọ àwọn ààrẹ olóyè tó wà ní gèdè, àti ní orúkọ gbogbo àwọn ẹlẹgbẹ́ tó wà nílùú ìgèdè. O ti ṣẹ́gun àwọn ọ̀tá, wọn ò ní rí ọgbẹ́ ṣe. Tí wọn ò bá mú ọ̀rọ̀ rẹ kúrò lọ́kàn, tán bá ní kí wọ́n rìn, wọ́n á máa ṣubú. Wọ́n á sùn, wọn ò ní jí. Ẹni tó bá lóun fẹ́ bì ọ́ ṣubú, òun ni ó ṣubú sábẹ́ ẹsẹ̀ rẹ. Òun láti sọ fún ọ, oyè olórí ẹlẹgbẹ́ ló jẹ́ o. Ní abẹ́ olórí ẹlẹgbẹ́ ni ṣíṣírí gún wà, ibẹ̀ lérò wà, ibẹ̀ ní ohun kan kọ wà, ibẹ̀ ní ègiri wà o. Àwọn ẹlẹgbẹ́, àwọn ni wọ́n jẹ́ bàbá fún àwọn wọ̀nyẹn. Gbogbo ìgbésẹ̀ táwọn ọmọkùnrin ń gbé ni mo sọ fún ẹ̀yẹn, wọ́n tó di ẹlẹ́gbẹ́. Ìwọ ni bàbá gbogbo wọn. Ayé àtijọ́, ológun ló wà, ṣùgbọ́n kò sógun mọ́. Ṣùgbọ́n ogun tá ń jà nísìnyí ni pé ká àlàáfíà kó wà, kí ìlú kò ní tẹ̀síwájú, kó ní ìgbéga. Iṣẹ́ tí a sì ń ṣe nìyẹn. Nítorí náà, àdúrà mi ni pé Ọlọ́run Olódùmarè a bá ọ ṣe ipò náà. Àṣeyẹ ló máa ṣe ń bẹ̀, àṣeṣẹ́gun ọ̀tá ló máa ṣe ń bẹ̀. Àwọn tó wà lábẹ́ àá máa dàgbà, àá máa darígbó. Lágbára Ọlọ́run, oyè tó jẹ yìí ó pẹ́ níbẹ̀, ó gbósi. Ògo Ọlọ́run a máa bá ọ gbé. Torí náà, ó bẹ̀rẹ̀ iṣẹ́ lénìí o. Ẹyẹ méjèèjì, mo kí yín pé ẹ ṣeun. Mo mọ̀ pé ìdúró tìyín ló jẹ́ kó ṣe é ṣe báyìí. Ìdúró tìyín ni. Mo fẹ́ gbìyànjú kí ó jẹ́ pé màá fi yín joyè lénìí, ṣùgbọ́n mo sáré púpọ̀, ààrẹ yẹn ó kù díẹ̀ kó bọ́ sí. Ṣùgbọ́n lágbára Ọlọ́run, a ò ní gbèjì. Tó náà, ẹ máa múra àti yín o. Torí ẹjọ́ ń rìn káàkiri ni, ẹjọ́ ń lọ, ẹjọ́ ń bọ̀ ni.
ẹ̀yin lẹ dúró tí tó fi débi tó dé, ẹ̀yin lẹ dúró tí tó fi lè wá sí ìlú ẹ̀ láti bọ́ sí ipò yìí. Nítorí náà a kí yín pé ẹ kúṣẹ́, a sì dúpẹ́ lọ́wọ́ yín lágbára Ọlọ́run. Ire lójú yín a máa rí. Ẹ máa bínú, a ṣe yí tó tọ́, a ṣe fún yín náà. A ṣe dé ibì kan, bóyá ó tún kúnlẹ̀ ni, ó ṣẹ̀ṣẹ̀ máa súre fún ẹni. Adébáyọ̀, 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 àmú ọjẹ́ oyè ò lọ ta léní, àjẹgbó, àjẹtọ́ lágbára Ọlọ́run. Ọ̀tákọ̀tá ò ní rí ọgbé ṣe. Ẹni tó bá ń bínú ẹ, tó bá Ọlọ́run bá kìlọ̀ fún bí ò bá gbọ́, inú a máa rún, a máa ṣubú, a máa rin àrìn tọ́. Inú ilé ẹ á rọ̀ ọ́ lọ́rùn, àdúgbò á rọ̀ ọ́ lọ́rùn. Ipò tá a yàn ọ́ sí a mọ́ sí rere, àwọn àdúgbò á mọ́ sí rere, agbo ilé ẹ á mọ́ sí rere, láàrin ìlú Ìgèdè á mọ́ sí rere. Jésù á wà pẹ̀lú rẹ, ọ̀gá ògo jùlọ á wà pẹ̀lú rẹ, olùràpadà ọmọ ènìyàn á wà pẹ̀lú rẹ. Ẹni tó bá fẹ́ràn ẹ, ire a máa wọlé tẹ̀lé. Ẹni tó bá kórira ẹ, a máa rí ibi. So ọlá Ọlọ́run a máa bá ọ gbé, a máa bá ọ rìn, a máa bá ọ sọ̀rọ̀, a máa bá ọ ríran. Kò ní fi ọ sílẹ̀, bó ti wù kó kéré tó, kò ní fi ọ sílẹ̀. Ìbùkún Ọlọ́run a máa wá ọ káàkiri, a sì máa tẹ ọwọ́ ẹ. Ìfẹ́ àìṣẹ̀tàn á wà láàrin ìwọ àti àwọn ìyàwó ẹ àti àwọn ọmọ. Àwọn ọmọ ẹ a máa ní ìgbéga, a máa tẹ̀síwájú. Ọlọ́run á gbé yan sípò tó ga, àbò Ọlọ́run a máa bá ń gbé. Ní orúkọ ọlá Jésù Kristi Olúwa wa, ìbọ́jú ẹ, ìbọ́jú ẹ, ìbọ́jú ẹ. Kábíyèsí, èyí ẹ wí àrọ̀ àárọ̀ mọ́. Olúgèdè nìkan ní Lugbó Agbẹ́sèkejì Àdìmúlà, ọmọ Lugbó Agbẹ́ Àdọ́ran kankan. Mo tún kí ẹ lẹ́ẹ̀kan sí lódò lóró abẹni mẹ́mu. Ìdà ṣẹ́gun ní, mo fi lé ọ lọ́wọ́. Ogunkógun tó bá ń bọ̀, Ọlọ́run alágbára tó ní ọ̀run àti ayé, a máa fi dàí, a máa fi lé wọn. Ó ti mọ́yè náà jẹ́ adọ̀ọ́bárìn mọ́tòṣì ṣifo lóró kú kalẹ̀, ó kí ṣifo ẹlẹ́mọ̀ṣun bàbá mi.
orelu la te wo maraye oni taposi erelu ajiwa jiwa leke erelu niye enela to se kama fufun leye nsu erelu de owo de ti fe lebo I'm on the market.
Thank you.
Thank you.
Yes, tell him.